Happy birthday to you, Adédire Solomon. Èmi àkànṣádọ̀ Yorùbá ló ń ṣe pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Wá máa gbọ́ mi o. Bọ́dún bá bọ̀ lọ́dún láyé ṣe bọ́lọ́dún àmọ́dún rẹ̀ lọ́dún o. Onígbà láyé lèmi àkànṣádọ̀ Yorùbá mo ṣe ń bọ̀ dúpẹ́ owó ọjọ́ ibi ẹni ò jàre. Mánuwẹ̀ Nàìjíríà Ògùn State Funab Command wọ́n tún kí ọ wọ́n ṣe ọ̀pọ̀ṣẹ̀kú rẹ̀ gẹ́gẹ́ o. Solomon ọmọ Adédire èmi mọ láwọn bàbá rẹ̀ Ifẹ̀ òye. Ilé àwọn jọlé àwọn bàbá rẹ̀ wò ní gọ̀gọ̀gọ̀ kí n má mọ̀lé bàbá rẹ̀ kì. Ṣé bí wọ́n làbú ọmọ olódò ìwọ làbú ọmọ olódò kan dára. Èyí tó jẹ́ kùlé ìmọ̀láwò lọ́jọ́ sí kókó tó dàbàdà. Oníkẹ́kẹ́ ogún nílé bàbá rẹ̀ wò gbúdọ̀ gbọ́n mú. Ìran alábàjá ọgbọ̀n nílé bàbá tó bí ọlọ́mọ òwúdọ̀ kù síṣẹ́. Sọ̀bọ̀rọ̀ fúlàní jẹ́ nífẹ̀ẹ́ oyè. Ṣóòní òkòdò náà gbẹ. Àkì dúró kákí wọn nífẹ̀ẹ́ Ọọ̀ni àwọn gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Kákí wọn nífẹ̀ẹ́ oyè. Báwo bá kí wọ́n fẹ́ àwòdà bẹ̀rẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Mo dúró mo kí wọ́n fẹ́ Ọọ̀ni wọn ò fi mí ṣẹbọ. Mo bẹ̀rẹ̀ mo kí wọ́n nífẹ̀ẹ́ oyè nílé bàbá tó bí ọlọ́mọ wọn ò mú mi ṣẹbọ. Wọn ò wá kí wọ́n fẹ́ mo ta bẹ̀rẹ̀. Ọmọ ewúwẹ́ wọn ò gbọ́ṣẹ́ ọmọ ewúwẹ́ wọn ò wẹ́ kẹ̀kẹ́. Kárẹ̀rẹ̀ nílé ewúwẹ́ ọmọ wẹ́ lálẹ́gẹ́rẹ́ ewúwẹ́ mi òjò polówó wíwó. Bí n bá tó kẹ́kẹ́ kú nílé bàbá tó bí ọlọ́mọ wọn ní wàrà lógbogbo. Bí n bá tó sọ̀rọ̀ kú wọn ní wàrà lógbogbo. Èmi ò wá nítorí ọbẹ̀rẹ̀ ìṣẹ́kù nílé bàbá rẹ̀ oníbẹ̀rẹ̀ ìṣẹ́ abilala lẹ́nu gàbàrí òde láyé àgbà. Adédire Solomon àníwò ti délé bàbá tó bí ọlọ́mọ òkú ọjọ́ ìbí ní àṣàmọ́dún ṣẹ̀mí.